mo kọ́ nílé, mo kálejò, mo kọ́mọdé ilé, mo kágbà ilé, omidan àti arúgbó ilé. Ẹ kú déédé àsìkò yìí, ẹ kú kó lè dáa. Ọlọ́run mi ọba òkè kò ní jẹ́ kí coronavirus kó dán àlàáfíà èmi àti yín wò. Orúkọ tèmi ni Tèmítọ́pẹ́ ọmọ Adétọ̀nà, ọmọ wọn nílùú Èkìtì, Ládó Èkìtì gangan. Mo kí yín káàbọ̀ sórí ètò Yorùbá lédè mi. Lórí ètò lónìí, àkíyèsí kékeré kan ni mo fẹ́ pe àwọn ìyá wa sí. Àwọn obìnrin wa, ẹ̀yin ni ọ̀rọ̀ yìí kàn jù gbọ̀ngbọ̀ngbọ̀n. Ó kan ọkùnrin náà o, ṣùgbọ́n àwọn obìnrin ni ó kàn jù. Gbogbo wa la ti mọ̀ nípa àrùn tó gbayé kan yìí, àrùn coronavirus. Òun ni mo fẹ́ pe àkíyèsí wa lé lórí. Ṣé mọ̀ wípé ní òde ìsìnyí, òróró ìpawọ́ ni èyí ọlọ́tí nínú táwọn Yorùbá ń pè ní hand sanitizer. Ó ti gbayé kan báyìí, ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ń lò, káṣá ní gbogbo èèyàn ni wọ́n ń lò báyìí lóòrèkóòrè àti ní ìgbàkúgbà. Kódà àwa kan àti nu sínú báàgì wa torí tá bá wà níbi tí kò sí omi àti ọṣẹ. Àkíyèsí tí mo fẹ́ pè yín sí lórí òróró ìpawọ́ yìí kò ju wípé tí a bá fẹ́ lọ ṣe ìgbọ̀nsẹ̀ àbí tí a bá fẹ́ lọ tọ̀ yẹn, tá bá fẹ́ lọ lo ilé ìtọ̀ tí òyìnbó ń pè ní tọ́ílẹ̀tì. Mo fẹ́ kí ẹ jọ̀ọ́ kẹ́rí wípé ẹ fọwọ́ yín àti pẹ̀lú omi àti ọṣẹ kẹ́ ẹ fọ̀ kó mọ́ tónítóní. Ẹ rántí wípé hand sanitizer wà lọ́wọ́ wa torí òrèkóòrè là ń lò. Tá bá fẹ́ lọ tọ̀ àbí fẹ́ lọ ṣe gá, mo rọ̀ yín ẹ jẹ́ kí a fọwọ́ wa pẹ̀lú omi àtọṣẹ torí tá bá ṣe gá tán, àwa tí à ń lo omi, ọ̀pọ̀ èèyàn náà ló ń lo omi tó bá ṣe gá tán torí ẹ mọ̀ wípé a fẹ́ fi ọwọ́ yìí, a fẹ́ fi fọ tìbítìbí oyè yín. Ẹ dẹ̀ mọ̀ wípé òróró hand sanitizer wà lọ́wọ́ wa yìí. Ẹ wá wò tí ẹ bá wá fọwọ́ yín kẹ́ tó wọlé gá, ẹ wá ṣe gá tán nìyí, ẹ wá tún fi ọwọ́ yìí ẹ fi nu ibi tá à ń sọ yìí. Ó léwu o, ó léwu gan ni. Ṣé mọ̀ pé ibi tá à ń sọ yìí, ibi tó wà, ibi ipò ẹlẹgẹ́ ni, ibi tó nídìí àmójútó, tó dẹ̀ fẹ́ràn ìmọ́tótó ni. Ká má wá torí wípé à ń sá fún kòró, ká má tún wá lọ kó kòró. Ọlọ́run bá mi òkè kò ní jẹ́ a kó kòró o, kò sì ní fi kòró dán àlàáfíà èmi àti yín wò. Tá bá wá lọ ilé ìgbọ̀nsẹ̀ tán, ẹ jẹ́ ká jọ̀ọ́ ká tún fọwọ́ wa kó tún mọ́ tónítóní, ká tún máa bá ìrìnàjò ayé wa lọ. Ẹ ṣé mo dúpẹ́, ọ̀rọ̀ àkíyèsí kékeré tí mo ní kí n pè yín sí nìyẹn. Mo lérò wípé ó yé yín. Tó bá tún di ọjọ́ mi, ọjọ́ rẹ, a ó tún máa pàdé lórí ètò Yorùbá lédè mi. Ó dàbọ̀.